Oh, my mommy lalabaro. Oh, my mommy ni mi loko. Oh, my mommy ni fani. Oh, my mommy eki my mommy. Ah, iyami, eni to foja kongi. Iyami, eni to wami waye. Iyami, eni to madura for me. My mommy, eki kwe my mommy. Ninety-five percent of people that surrounded me, Timo Ribi Ore, Ketoni, Asian, or Remoko, in fact, Timo D, if it's more law. Fun mi lo je o ma pelukun le ni en to pe Olorun mi ko fojo kon avit mi ni present mo ni gba pe to fi on 5 million lori mi en na bo ti wa pelu pe ko fi kan si atishan egbe won ni gba but mo ade be yen ti mo de present mo re aye ton mo se mo pe o ti mo so yi ko fun ni 50,000 naira ko lo fi ko bayi si o je avit so ti fi se egbe o ma se awon kan to ba ti mo mo mi e ronu si to do si mo fe ma so ruko won wo eyan lola na ni mo fe mention ni mo ko be to e pe wa ti mo wa ni prison ti mo jade pe mo lo like 6 months like 1 year ti ba jade mo ni gbona mo si ni gbona so mo ri le aye tan gbogbo ikan ti
Ọlọrun ti gbadura o ti lọkọ o lọmọ ilé àtọ̀rẹ́sí náà kò ní dá ọ̀lá gbọ́ ọlọ́run